ẹ̀yin ọ̀rẹ́ wa nílé, iṣẹ́ títí wá nǹkan fìdílé. Iṣẹ́ tòní tún bẹ̀rẹ̀ nìyẹn o, lórí ìkọ́ni lórí gírámà èdè Yorùbá. Òun náà la ṣì wà, a ò tí ì parí ẹ̀. A ní a fẹ́ kọ́ bí a ti lè kà àti bí a ti lè kọ èdè Yorùbá lábẹ́ gírámà èdè Yorùbá. Orúkọ mi kò tí ì yí padà, Olúrẹ̀mí Aya Afọlábí náà ni mo ṣe jẹ́. Ẹ wá nǹkan fìdílé, ẹ pe ọ̀rẹ́, ẹ pe ará, ẹ pe ojúlùmọ̀ tó fẹ́ kọ́ èdè yìí, tó fẹ́ mọ èdè yìí, tó fẹ́ mọ̀ kọ, tó fẹ́ mọ̀ sọ, tó fẹ́ mọ̀ kà. Ẹni kan wá jókòó, kan wá kẹ́kọ̀ọ́. Àjẹgbé ìgbà àkọ́kọ́ tirẹ̀ rè lórí ìkànnì wa yìí. Kọ́ tẹ wá láago, subscribe sórí ìkànnì. Ó tàn gbogbo bá ti ń kọ́ nìyí. A kàn máa wá sọ́dọ̀ rẹ̀ ni, a sì máa yí ọ. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ tó ní. A ti wo fáwẹ́lì, a ti wo kọ́nsọ́náǹtì, a ti lè dá wọn mọ̀ ní kọ̀ọ̀kan. Ká tó lè so lẹ́tà pọ̀ kó tó fún wa ní ọ̀rọ̀ onítùú. A gbọ́dọ̀ mọ̀ pé fáwẹ́lì fúnra rẹ̀ tó jẹ́ méje yìí tá a fi hàn wá yìí, tá a fa òdo sí yìí, a tún pín òun náà sí ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́ àwọn là ń pè ní fáwẹ́lì àìránmúpè. Jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí kó gbọ́ o. Fáwẹ́lì àìránmúpè, ordinary vowels. A kì í ránmú pé ẹnu lásán báyìí la fi ń sọ. Àwọn gan-an ni méjèèje tá a fàlà sí yìí, tá a kọ òdo sí yìí. Méjèèje yẹn náà là ń pè ní fáwẹ́lì àìránmúpè. Àwọn náà ni a, e, ẹ, i, o, ọ, u. Tún wò lẹ́ẹ̀kan sí. Fáwẹ́lì àìránmúpè. A, e, ẹ, i, o, ọ, u. Fáwẹ́lì kejì sí tá a fà jáde nínú fáwẹ́lì méjèèje yìí tó jẹ́ àìránmúpè yìí. Ibẹ̀ láti mú márùn-ún míì jáde. Àwọn tí a máa ń ránmú pè, àwọn là ń pè ní fáwẹ́lì àránmúpè. Níbo náà ti ṣẹ̀ wá? Nínú méjèèje àìránmúpè yìí, ibẹ̀ láti yọ márùn-ún jáde tí a máa ń ránmú pè láti ìgbà dé ìgbà. Torí pé a ṣe àkíyèsí wípé èdè Yorùbá jẹ́ èdè tó jẹ́ pé a ní àwọn lẹ́tà kan nínú ọ̀rọ̀ wa tá a máa ń ránmú pè. Àwọn náà ni a, ẹ, i, ọ, u. Márùn-ún tá a yọ jáde nìyẹn. Ó kù méjì ńlẹ̀ tá a fọwọ́ kan. A ò fọwọ́ kan ó, a ò sì fọwọ́ kan e. Ẹ jẹ́ ká tún wo fáwẹ́lì márààrún tá a yọ síta. A yọ fáwẹ́lì a, ẹ, i, ọ, u. Ṣé rí fáwẹ́lì márààrún yìí tá a bá ti fi ní sí ẹ̀gbẹ́ ẹ̀ ló di aránmúpè. Ẹ jẹ́ ká wò báyìí. Tá a bá kọ a, ẹ jẹ́ ká fi plọ́ọ̀sì sí báyìí. Ká wá fi ní sí i. Kí la máa ti pè méjèèjì papọ̀? Án. Ẹ jẹ́ ká tún lọ lẹ́ẹ̀kan sí. A pẹ̀lú ní á fún wa ní án. Án. Ṣé ẹ ń pè lé bí mo ṣe ń pè é? Án. Án. Ẹ jẹ́ ká wo ìkejì. Ẹ pẹ̀lú ní á fún wa ní ẹ. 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 Ẹ jẹ́ ká wo ìkẹta. I pẹ̀lú ní á fún wa ní ín. Ín. Ọ pẹ̀lú ní á fún wa ní ọ́n. Ọ́n. Ẹ jẹ́ ká wo ú pẹ̀lú ní yìí tó máa sọ di aránmúpè.
á fún wa ní ẹ jẹ́ ká wo márààrún sí tá a pè ní fáwẹ́lì àránmúpè. ẹ jẹ́ ká wo márààrún nísinsìnyí. fáwẹ́lì àránmúpè mo ní márùn-ún ni wọ́n. àwọn náà ni a, ẹ, in, ọ̀n, ẹ jẹ́ ká ti wo márààrún báyìí sí. An, ẹ, in, ọ̀n, ẹ̀yin ọ̀rẹ́ wa nílé, ṣé kò tí ì rú ẹ lójú? ṣó ṣe ń tẹ̀lé mi lẹ́yìn? kí la wò lónìí, kí la ṣiṣẹ́ lé lónìí? a wo fáwẹ́lì àìránmúpè méje tá a ti ń kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti fáwẹ́lì àránmúpè márùn-ún. mo ní àránmúpè torí wọ́n gba kọ́nsọ́náǹtì ní ìmọ̀ra. ẹ jẹ́ ká wo méjèèjì papọ̀ sí i. fáwẹ́lì àìránmúpè a, e, ẹ, i, o, ọ, u. ẹ jẹ́ ká wo fáwẹ́lì tá a rán mú pé a, ẹ, in, ọ̀n, ọ̀rẹ́ wa àfi kẹ́ ẹ lọ kọ́ fáwẹ́lì méjèèjì dáadáa torí a máa lo àwọn fáwẹ́lì méjèèjì pọ̀ láti fún wa ní ọ̀rọ̀ tó ní ìtumọ̀. ọ̀nà fáwẹ́lì méjèèjì yẹn gbọ́dọ̀ yé wa dáadáa. a gbọ́dọ̀ mọ̀ dúdúdúdú. ẹ jẹ́ ká wá wo àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tí a ti lè rí irú àwọn fáwẹ́lì yìí tí a ti lè bá wọn pàdé. bí àpẹẹrẹ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí fáwẹ́lì àránmúpè. tá a bá ní án, kí lápẹẹrẹ ọ̀rọ̀ án bá ti rí nínú àrán, án, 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 àrán, án, ẹran, án, àyàn, án, ìtàn, án. ẹ̀yin ọ̀rẹ́ wa, ṣé kò pa yín lẹ́rìn? Yorùbá nìyẹn ò ṣẹ́rí pò dùn. ọ̀rọ̀ púpọ̀ lè ní ọlọ́kọ̀ òjọ̀kan ọ̀rọ̀ la máa ń sọ nínú èdè Yorùbá tá a máa ń rán mú pé án nígbà tí a bá ń sọ ọ̀rọ̀ wa. àwa fi ilẹ̀ fẹ́yìn náà báyìí. ẹ lọ lọ́wọ́ ara yín, ẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ ọ̀rọ̀ jáde tá a lè ti rí án àti àwọn fáwẹ́lì mẹ́rin tó kúnlẹ̀ tá a ti ṣiṣẹ́ lé lórí. tó bá tún dìgbà míì tá a bá tún máa kọ́ra wa lẹ́kọ̀ọ́ àtúnkọ́ àwọn fáwẹ́lì yìí jáde, àwa àpẹẹrẹ ọ̀rọ̀ sí wọn ní ọ̀kọ̀ọ̀kan. ó ti wá tún dìgbà míì tá a tún pàdé. má gbàgbé ìta àti sọ torí ìpìlẹ̀ ni àmọ́lérí ara wọn ni nìkankan. tí ìpìlẹ̀ wa bá dúró, ẹ rí i pé ńgbà tó bá máa fi dé ìpìlẹ̀ sísọ ọ̀rọ̀ pọ̀, wọn náà máa yìn mí láago ni. wàá máa yìn mí ni pé ṣédè Yorùbá rọrùn báyìí láti sọ. ó rọrùn tó bá ti tẹ̀lé bá a ti ń ṣe ní ìpele yìí. torí náà kó tó tún dìgbà mìíràn, tẹ̀wá láago tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tó bá ti tẹ̀wá láago. a ó tún pàdé láìpẹ́. ojú ò fẹ́ra.